Títí mo jí o bàbá, mo wá fọpẹ́ fún wọn. Ojú ayọ̀ ló mọ́ mi o, mo wá yàn án lógo. Jíjí mo jí o bàbá, wá fi rere mi lọ́wọ́. Lọ́sẹ̀ tuntun Olúwa fi rere mi lọ́wọ́, ìwọ náà sọ bẹ́ẹ̀. Jíjí mo jí o bàbá, wá fayọ̀ káyọ̀ mi o. Òwúrọ̀ yìí òwúrọ̀ ayọ̀ mi ni ìwọ kọ́. Lọ́sẹ̀ yìí máa ṣoríire, àpèmọ́ra là ń pè tì mí jùlọ. Òwúrọ̀ yìí o òwúrọ̀ ayọ̀ mi ni, lónìí èmi á ṣoríire. Olúwa mi mo jáde lọ láti ṣe iṣẹ́ òòjọ́ mi, ìwọ nìkan lèmi yóò mọ̀ o, lọ́rọ̀ lérò àti níṣe o. Olúwa mi mo jáde lọ o, Olúwa mi mo jáde lọ láti ṣe iṣẹ́ òòjọ́ mi o. Olúwa mi mo jáde lọ o, kémi má kélé ṣù lọ́nà o. Olúwa mi mo jáde lọ, kémi má ṣe kàgbákò ọmọ aráyé o. Olúwa mi mo jáde lọ, Olúwa mi mo jáde lọ o láti ṣe iṣẹ́ òòjọ́ mi o. Ìwọ nìkan lèmi yóò mọ̀ o, lọ́rọ̀ lérò àti níṣe. Ṣá máa sìn mí lọ, má padà lẹ́yìn mi bàbá. Olúwa ṣá máa sìn mí lọ. Mo sùn láyọ̀, mo jí láyọ̀, mo fògo f'Olúwa. Mo jí sáyé láyọ̀, bàbá mo máa dúpẹ́ o. Olùgbàlà jí mi láyọ̀, bàbá mo dúpẹ́ o. Ọ̀gá ògo jí mi láyọ̀ o, bàbá mo dúpẹ́ o. Ṣamọ̀nà ṣamọ̀nà ọba mi má ṣamọ̀nà mi. Mélòó ni iye àwọn tá a ti pàṣẹ ní Ọlọ́run ṣamọ̀nà wọn ni ọmọ Ọlọ́run sọ pé Olúwa lọ́sẹ̀ tọ́ mi tọ́ ìṣiṣẹ́ mi, ṣamọ̀nà mi tọ́ mi lọ́nà tí òun ó tọ̀. Ẹ̀mí mímọ́ darí mi, má jẹ́ jì sọ́fí ọmọ aráyé, má jẹ́ ṣubú fọ́tayọ̀, má jẹ́ bọ́ sínú tàkúté tí wọ́n dẹ fún mi. Ẹni dẹ àwọn fún mi kán kó sínú, ẹni dẹ tàkúté fún mi, Olúwa jẹ́ káwọn ló máa jì sínú ẹ̀. Tàkúté tí ọ̀tá mi gbẹ́, Ọlọ́run má máa jẹ́ ó mú mi, ó ṣèwọ̀. Ọ̀tá mi kókó sínú rẹ̀, wọ́n dẹ̀ wá fi gbé oró bọnu. Olúwa gbé ní dẹ tàkúté fún mi lọ́sẹ̀ yìí, jẹ́ kó ti gbàgbé báwọn dẹ síbẹ̀ kán kó sí fúnra wọn. Ó lẹ́nikẹ́ni tó bá gbẹ́ kòtò ló máa jì sí. Ó ní ẹnikẹ́ni tó bá ya ògiri, ó ní ejò àbùṣán, jẹ́ kí ejò bù wọ́n ṣán. Gbogbo ẹni lépa mi, lépa ọkọ mi, lépa ọmọ mi, lépa ẹ̀mí wa, lépa àlàáfíà wa, lépa ẹbí mi, Olúwa jẹ́ kó fọwọ́ ara wọn ṣera wọn lórúkọ Jésù. Good morning Jesus, good morning Lord. I know you come from heaven above. Thine Holy Spirit is on the throne. Good morning, Jesus. Good morning, Lord. I will enter his gate with thanksgiving in my heart. One of my God. I will enter his court with praise. I will say, this is a day that the Lord has made. I will rejoice, for he has made me glad. He has made me glad. He has made me glad. Hallelujah, I'm so glad. Yeah. I will rejoice, for he has made me glad. Hallelujah, he has made me glad. Hallelujah, I'm so glad. Yeah. I will rejoice, for he has made me glad. Láìnú rẹ̀ kí o yìn Olúwa o, ọba tó dá ọ sí o. Láìnú rẹ̀ kí o yìn Olúwa o. Láìnú rẹ̀ kí o yìn Olúwa o. Yìn Olúwa, Olúwa dára o. Open your mouth and praise the Lord. Praise the Lord for his goodness in my life. Lord, I praise you for your goodness in my life. You too say that. Lord, for your goodness in my life, I praise you. Open your mouth and praise the Lord. Open your mouth and praise the Lord. Praise the Lord. The Lord is good. In the morning
morning, I will rise and praise the Lord. In the morning, hallelujah, early in the morning. In the morning, I will rise and praise the Lord. Kò sẹ́ni tó lọ sódò láàárọ̀ tó pọ̀ mi rírú sọ pé Olúwa fi adùn sáyé mi mú kòrò kúrò pàṣẹ ìrọ̀rùn sínú ayé mi, sínú ayé ọkọ mi, sínú ayé àwọn ọmọ mi, sínú iṣẹ́ mi, sínú ìpè mi, sínú iṣẹ́ àrẹ̀ṣẹ́ mi. Gbogbo àdáwọ́lé mi lọ́sẹ̀ Olúwa bá mi lọ, jẹ́ kó yọrí sí rere, ṣọ̀nà mi ní rere. Olúwa pàṣẹ ìrọ̀rùn sínú ayé mi, pàṣẹ ìrọ̀rùn sínú ayé mi bàbá. Wọ́n náà sọ bẹ́ẹ̀, pàṣẹ ìrọ̀rùn sínú ilé mi bàbá, pàṣẹ ìrọ̀rùn sínú iṣẹ́ mi bàbá. Káyé mi tòrò tòrò mínímíní bí omi àfọ̀ wúrà pọ̀, káyé mi ládùn títí kalẹ̀ kémi máa mọ̀ sí láyé mi. Bá a ṣe wúyẹ bó ṣe máa ṣẹ̀yìn, Ọlọ́run ìrọ̀rùn á fi ìrọ̀rùn sínú ayé mi, sínú ayé rẹ̀, sínú iṣẹ́ wa, sínú ayé àwọn ọkọ wa, sínú ayé àwọn ọmọ wa, sínú ayé àwọn ẹbí wa gbogbo tá a bá dáwọ́ ní lọ́sẹ̀ ó máa ṣe é ṣe fún wa. Sọpá ṣe é ṣe fún mi, á ṣe é ṣe, ọ̀rọ̀ mi á ṣe é ṣe, máa ṣàṣeyọrí lọ́sẹ̀, máa lù yọ níbi tó ga, ìwọ̀n mi á gbé ìjà ńlá, máa ṣàṣeyọrí tó lógo, ọ̀nà mi á là sí rere, ìbùkún Ọlọ́run á wá mi rí, olórí ayọ̀ máa wá mi rí, àwọn áńgẹ́lì ìrànlọ́wọ́, áńgẹ́lì àánú, áńgẹ́lì ìbùkún, áńgẹ́lì ìrànlọ́wọ́ wọ́n á gbére mi lé mi lọ́wọ́ lọ́sẹ̀. Ire mi ò ní di tẹlòmíràn, máa sọ máa wà níbi tó yẹ kó ìwà lákòókò tó yẹ kó wà ń bẹ̀ láti gba ire tó tọ́ sí mi. Àwọn tọ́lọ́run ṣètò pé kí n pàdé lọ́sẹ̀ tó máa ràn mí lọ́wọ́, tó máa ṣàánú ayé mi, máa pàdé wọn. Mi ò ní tà sí wọn, wọn ò ní tà sí mi. Olórí ayọ̀ máa wá mi rí lọ́sẹ̀. Á ṣe é ṣe, ọ̀rọ̀ mi á ṣe é ṣe. Mo gba Olúwa gbọ́ bí a lè ṣe lè wí, ọ̀rọ̀ mi á ṣe é ṣe. Bá ṣe wúyẹ bó ṣe máa ṣẹ̀ nìyẹn. Èmi àti ẹ máa lọ rí, a máa bọ̀ rí lọ́sẹ̀. Nígbà tó bá dòpin ọ̀sẹ̀, a máa wá dúpẹ́ lórúkọ Jésù. Àmín.